Matthew orí kìíní ẹsẹ̀ kìíní ìwé ìran Jésù Kristi ọmọ Dáfídì ọmọ Abrahamu. Ní Matthew orí kìíní wọ́n ṣàlàyé ìran Jésù Kristi. Kábàdé ṣe àgbéyẹ̀wò ìran Jésù Kristi, a rí i pé Jésù Kristi ó wá láti ìran májẹ̀mú, ó wá láti ìran ológo. Mo lè gbàdúrà fún ẹ lónìí, mo gbàdúrà fún ìdílé ẹ wípé ògo Olúwa á búyọ ní ìran ẹ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ pé ìran tí a ti wá ó lòdì sí ìran ológo. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tó jẹ́ pé àwọn bàbá wa wọ́n sin òrìṣà. Ó dẹ̀ wà lára ohun tí ó tó dàbí pé ó ń jẹ́ bí ìdíwọ́ fún wa. Ní òní mo fi idà Ọlọ́run mo fi gé ẹ kúrò nínú ìran tí ó lòdì sí ìran ológo. Jésù Kristi, ká bá wo gbogbo ìran tí Jésù Kristi ṣe wá, ó wá láti ìran ológo. Abrahamu Ọlọ́run ṣe májẹ̀mú pẹ̀lú Abrahamu, ó lè ṣe májẹ̀mú pẹ̀lú Dáfídì. Àwọn Dáfídì àti Abrahamu ó jẹ́ àwọn bàbá láyé Jésù Kristi. Mo gé ìrankíran kúrò nínú ayé ẹ̀. Ìran gbogbo àwọn ìdíwọ́, gbogbo ohun tó lòdì sí ìfẹ́ Ọlọ́run nínú ìran tí o ti wá. Nítorí pé o ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà. Kẹ́jẹ́ Jésù kó fọ̀ ẹ́ mọ́. Kẹ́jẹ́ Jésù kó gé ẹ kúrò ní gbogbo ìdíwọ́, ní gbogbo àṣìṣe táwọn bàbá ẹ ti ṣe, táwọn tó síwájú ti ṣe. Mo fi ẹ̀jẹ̀ Jésù mo fi gbà ẹ́ là. Kẹ́jẹ́ Jésù kó wọ̀ ẹ́ sàn. Kẹ́jẹ́ Jésù kó gbé ẹ lékè. Bẹ́ẹ̀ ni ó rí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.